القرآن املأ قلبي قرآن واسقي حياتي قرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الكريم وآله وصحابه وسلم أما بعد والسلام عليكم ورحمة الله وبركاته. Ayi ara le aki ka bo sori eto yin eto wa eto Nasfat Half Hour ele ti jo Nasiru Life Party Society ye Nasfat ti won se agbateru eto na eto yi ni eto to n wa si oju amu maworan yin ni ojojumo ninu osu Ramadan ni eni pelu ogo Olorun gege bi ise wa ati tun gbe ikan ninu awon afa agba ninu ijo Nasiru Lail Fati ati gbe won wa lati wa ran wa leti ki won si wa niye nipa topic kan to se pataki ti won ba wa so leni topic yi ohun na ni ise iyanu to wa ninu Al-Qur'an Karim tori pe ninu osu Al-Qur'an la wa Olorun so Al-Qur'an Karim a fe wa wo awon ise iyanu to wa ninu Al-Qur'an ati gege bi muslimi Olorun gba Al-Qur'an le lowo bawo lo se ye ka ma lo alquran kini basepo to ye ko wa laarin awa ati alquran kerim a baba ti mu ba wa yanana oro yi ni eni awon na ni imam wa agba lati eka wa ni suru lere awon na ni baba wa imam wa Isaac Folonso Fagba baba wa Isaac Folonso Fagba akin ka bo sori eto yi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alhamdulillah alhamdulillah rabbil alamin akin ku se sin alhamdulillah ni eni pelu ogo olorun a fe wo awon ise iyanu to wa na alquran kerim o si won wa ka tu le yewo de bi se si a muslimi pelu alquran kini ba lo wa se bo se ka lo se be na la nlo ba wo olorun se fe a lo alquran fun re ba wo lo se je. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله الكريم وعلى آله وصحابه أجمعين بي أباو القرآن بي أباو سوتيا وانبي آري بي أسو القرآن قرآن تواوي أوني ومن بي أم الكتاب ياتيرا idi to fi je ya tira ni pe gbogbo tira t'Olorun so kale Tawrat ni Injila ni Sabura ni gbogbo won pata Olorun wa pari gbogbo tin benbe pari esara Al-Qur'an fun anabi wa Muhammad sallallahu alaihi wasallam. So Al-Qur'an ni papa julo nti o je ki a wa mo ye ni pe o su ta wa wa nbe gangan l'Olorun so Al-Qur'an e kale fun anabi wa Muhammad. So idi ni yen ti a fi gbodo mo tin je Al-Qur'an ni ungan won pe ni ya tira ya tira ohun to ye pe ohun lo ko fa gbogbo nkan ohun won tun pe ni tibuyanun le kulli shay gbogbo solution to all problem gbogbo tin je isoro aye teyan wo ni Olorun ba ni mo pari e sinu Al-Qur'an. Bi a ba wa wo Al-Qur'an yi idi ni pe opolopo awa muslimi kaakiri agba nla aye Olorun fun wa ni gold o fun wa silver o fun wa fadaka o fun wa ni nkan ta le ma fi tan isoro aye wa. Qur'ani l'Olorun pari gbogbo nkan si baba n soro science inu Al-Qur'ani ni gbogbo awon to je oyibo gbogbo awon ni technology lagbaye pata gbogbo ti won le lawon le ma discuss nipa science gbogbo e l'Olorun ba ti pari sinu Al-Qur'an. Baba n soro imo geography ta n soro oju orun gbogbo e l'Olorun pari sinu Al-Qur'an. Baba won soro gbogbo tin je iran wo san aisan ara gbogbo e l'Olorun pari sinu Al-Qur'an. Le to je si pe opolopo awon doctor won se anfani to ba je muslimi nu won se anfani latara awon wo san to wa mu Al-Qur'an. Baba wa wo Al-Qur'an fun rare iwe kan ni ti o common iwe kan ni to je esa iwe kan ni to je si pe ni gbogbo agba nla aye kò sí ìwé tó mọ tó Al-Qur'an. Bí a bá lọ wo inú Al-Qur'an tó fi ránṣẹ́ sí anabi wa Muhammad sallallahu alaihi wasallam a rí pé Qur'an ta bá lọ Qur'an 59 verse 21 níbi tó ti ń bá wa sọ̀rọ̀ pé law ba'da bismillahi rahmanir rahim law ansalna asal qur'ana ala jabali
لرأيته خاشيا متصديا وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون Olorun so fun ojise nla nabi Muhammad o ni awa muslimi iwe ta gbe dani amoye a mo bo se to bi to bi en ba ni alquran ni wallahi gbogbo nkan lo ni o eyan ni ni quran ko mo ko da loju ko mo lilo re bi won ti fi sadu ati gba ati gbogbo te yan lo fun iwosan ko lo le babalawo kankan mo ko ni lo le yen wo kankan mo ko ni toju ka bo le kakiri mo isoro re tin le kakiri ama problem ta ni ni orilede Nigeria ati gbogbo agbaye lopolopo especially laarin awa yo ba ni pe gbogbo ojo ti muslimi ba gbe Quran o ni isoro kanu kini kan le bonu ni boya o kowo je awon EFCC tin le kakiri abo ti daran kan l'office abi ajalu nla nla kan re ba gba na la ma wa pe awon afa pe e wa so Quran kale fun mi olorun e si so ba go e wa won kan ti won sabo si lana nigba ti won dari orilede yi won ni won wa ke Qur'ani 1 million fa won igbeyin Qur'ani 1 million yen tori pe bi yan ba ke Qur'ani lori abosi imo bank bank ni a gbodo ke Qur'ani ko je si pe ori abosi le yen gbodo fi ke awon kan ke lana won ni won ke Qur'ani 1 million fa won ibi to para pari si ko da fun won bi yan ba wa fe ke Qur'ani o gbodo je lori mimo o gbodo je lori ododo ke wa si gba ta ba ni challenge problem ta ni ni pe opolopo wa muslimi asiko soro nigba ti nkan kan ba ndamu wa nigba ta ba ni soro kan one challenge or the other we la ma ran ti ati ke Qur'ani o wa so Qur'ani kale fun mi e wa so Qur'ani Qur'ani to ti wa eyan gbodo ni Qur'ani ko tun ma lo ko tun ma lo pe ko ma lo gbomi ye kakiri o gbodo ni Qur'ani ko tun ma lo babalawo kakiri o gboro ni Qur'ani ko tun ma lo le ko tun ma lo sefa kan ki lo ko sin total Qur'an bo ba di opo al Qur'ani mu Qur'ani law anzalna Qur'an chapter 59 verse 21 oni law anzalna asal Qur'ana ala jabali olon ni iwo jise la Muhammad sallallahu alaihi wasallam je ko ye awon aliuma pe be mi olon ba gbe al Qur'ani sori apata la rahaita wa khashiya mutasaddiya apata nla la bi oke so bi bi awon mante oke badan won wa lo gbe Qur'ani ka won lagbara to wa lara Qur'an ti Olorun ba fe display lekan na apata yen yo fo bi gba ti won ba ju bomb le ni won agbara to wa nu e watilkal amsal Olorun ni mo ti se n toju be lori mo ti perform experiment yen ri lai mo ye fun awon ran ti won ko insal Qur'an ti won ke insal wo Olorun oba so what in kala musan da ribu ali nas la allah ya tafakkaru kale ba ronu ni pa olon alhamdulillah eto ti en gbo o na ni naswata fa a o mo mu wa won ba wa soro lori alquran karim agbara to wa nbe won ti juwe agbara to wa na alquran won si soro lori bo se ka lo gege bi muslimi wala muslimi ata ba ni soro igba yin la ma ran ti alquran imam eni gba ti muslimi ba ni soro ni ma ran ti alquran se bu se ye ko rire kini ibalo wa gan alquran a ri pe ede laruba l'olorun fi gbe wa fun wa bawo gan lo se ka wa muslimi bawo lo se ka ma lo kini relationship ibalo to ye ko wa laarin awa gege bi muslimi ati we t'olorun fun wa alhamdulillah rabbil alamin a dupe lowo olotun alqurani opolopo nkan lo lohun pari sinu e iban na wa nbe eko wa nbe wa si wa nbe itoni sona wa nbe tori pe olohun ba gbe kale ni pe bo ba se leyi esan ta san fun oni daada re to ba se nti o da esan ti iya ti o je ore so ta ba ti wa ri be gbogbo en to ba nka Qur'an fun Olorun lo sonu Qur'an pe Qur'an 17 verse 4 pe waro tilil Qur'ana tartila eje aje ni ti o dun ni mo imo ibalisepo pelu alquran tori pe iwe kan to le to gbogbo eda sona a ri pe Qur'an won pe ni is the way of life gbogbo gbesi aye eda bo ba se fe lo gbogbo Olorun ba pari sinu alquran koda bi yan ba fe sowo laarin are yan ti business yo ba pa yin po laarin ore so re pe owo fe da yin po
Olorun tun salaye pe ki le gbodo nse laarin ara yin o tun salaye so nipa business to pe ni ibi ta baye de nisin bo bo pa ni bo bo bu lese ni bo ba ti to millions to pa won kan papo nisin leni keje o ma le pa eni o ma ni keje e lai dai Qurani si to wa lo sona pe agbodo se be agbodo je pe Qurani o to wa sona lori owo sise ni lori ibalo laarin awon ebi wa ni lori ibalo laarin loko laya Qurani salaye ba se le jo bara wa gbe laarin ilu koda won ti eselesin wa Qurani to wa sona pa le ba won se esin la le jo se ama ibasepo laarin ara eni alqurani ni ka jo bara wa se tora na Muhammad sallallahu alaihi wasallam o ba won yehudi awon christian jo won ana o ba won se o ba won ju o ba won se esin ngba to de bi esin ni kaluku se esin titi e lototo ibalopo gbodo wa Qurani lo je ama pe agbodo mo jo gbe laarin awon awujo ta ba jo wa pelu alaafia pelu ara wa baba wa wo alquran ni Saudi Arabia ni ilu ti ati mo alqurani wa gangan won mo yi alqurani de bi pe bi eyan ba wa ni Saudi de ba wa no haram ti e joko le kale bayi te wa gbe qurani dan te gbe kale le nisin won pariwo bi gba ti nkan se won haram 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 qurani e la wa so di ye bi eyan ba qurani olorun si so fun wa pe la yamsu'u illa almutahharuna tanzilu min rabbil alamin baba lo wole ari ni Quran 56 verse 79 olorun oba ni bismillahir rahmanir rahim innahu la qur'anir karim iwe tawi iwe alapanle ni fi kitabim maknu la yamassuhu ole egbodo gba mu nta fe lo nbe nu ni pe egbodo gbe alquran illa almutahharuna afen to ba manu yin yen na le lomi olo yagbe koni taba yo gbe Quran elomi yo la se po pelu yawo re o koni bikita ko o ngboro we janaba tan yo gbe alquran gbugbu awon kan won agbodo so ibasepo wa pelu alquran o gbodo constant latara pe ka wa ni mimo baba wa mo agbodo ma ka alquran tertila kama ka tele ra won ni gbugbu gba Alhamdulillah eto ti en wo ni Nasfat half hour ti ijo Nasrullah al-Fati Nasfat ti won se agbateru re baba imam wa Isaac Fagba e ti salaye fun wa nipa iyanu to wa na al-Qur'an e ti so ibalo ti awa muslimi gbodo ba al-Qur'an lo ama yo hun wa pe ka ti eri awon apere wi pe ninu alquran o bayi lo lohun so bayi lo lohun so kini awon apere kokan kokan te le mu jade fun wa ti o le je anfani fun gbogbo awon ti won gbo wa nu ile adupe ni odo olohun oba si e ba wo ojise la nabi wa muhammad sallallahu alaihi wasallam baba wo nu alquran quran ile olohun fi wo anabi san njo ta won keferi ti won de anabi mele ti won de kasan re won de anabi won lo pe ofo won fi de anama mamale qurani lo lohun fi wo san jona kula osun mejeji ni le jibril wa ka fun bo ti ka fun jona gbogbo bi won ti de anabi jona o tun jona so bi yan ba se ri mo bo ba se rin mo nu alquran ni o se ri baba wo iwosan tin be nu alquran baba wo nu suratul isra Olorun so nu alquran pe wa nunasil min alquran ma huwa shifaa'un wa rahmatun lil mu'minina olorun lemi wala yasiddu salimina illa khasara oni e ma wa alquran wa nunasil min alquran baba wa nu alquran emi olorun so kale fere is not ke se fere fere gbogbo eni to ba di alquran wa alquran mu wallahi ta'ala bi o bi aisan kan ba le ma se yan Bismillahir Rahmanir Rahim lasan yen ti eyan ba le ma se to je o ko Olorun Bismillah to bere to je wa no alquran ke yan kan ka epolopo ewo makata nlo mi same same won ni iwosan ni baba se Bismillahir Rahmanir Rahim so mi same same you know alquran ni baba fe ke quran be ba si Bismillah ke pe quran lohun na
baba mu yo si ma jewo san fun wa Allah o je nkan to je koko Quran wa so pe ninu suratul Isra aya 82 oni wa nun nasilu min al Quran ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin emi o so Quran yi kale fun ilere lasan ma huwa shifaa iwo san lo je fun yin o wa rahmatun ke wa se wo iwo san nikan ike lo tun je bi yan ba nwo owo yo ri nu al Quran bo ba nwo owo to fe dolowo on lo sogun owo ni on da mu ara re ni e wa nwe ri eyan e nwo ogun oku e nwo abuke kakiri imbo le ti lo ntin be be yo fi ku bo lo 100 odun laye wallahi ntin be no al Quran o le lo tan ta yo fi pare wanu nasil min al Quran ma huwa shifaa'un wa rahmatu iketuni be ba fe dolola to fe dolola imbe no al Quran ni oni waja tu la uma la mamduda mo lo ti tan agbalagba tawon eni olodun ti won wi fun yan to fi sadua toro re o da tin to daru onu aye re o ma to ma wa shifaa'u wa rahmatu lil mu'minin ike lo tun je fun gbogbo muslimi ko ro ba da ku masa je arike al Quran imam wa pelu gbogbo awon alaye te se fun wa nipa al Quran karim yi a ri wi pe iru awon oloselu bi won ba fe won ba wole ibo abi won ba yan won abi bi yan ba wa nile ejo won pe ki muslimi laarin won ki won fi qur'an gura a tun mo ra won elomi to yi pe bi oro ba di ede ayede laarin yan meji boyo ko ati yawo boyo re meji boyo awon kan won pe ah won fi qur'an gura adakun ninu balo tin be laarin awe eyan ati alquran je eleyi je nti agbodo ma se ni ati pe eni ba fi Quran bura lori eke ijiya kankan be nbe bi Allahu akbar kabira e se won atokun Olorun mo tobi Olorun tobi o Allahu akbar Allahu akbar in to ja yo darunu ni afa oni la kai ni na'ibu samanuna wala aibu fina wama li samanuna aiba sawana ونهجو ساسمانو بغير سنبي ولو نطق السمان لنا هجانا افون الى كاي لو سوبي اوني ان بوغبا بوغبا ودا كو سين تو سيغبا ايغبا تان بابا بابا ان فاغبا لو بابا كامدين بابا ادم ايغبا تو لو نا لا وا نا لو يي اما وا يان نو غبا لا دا اوا لا يي ايغبا او يي ارو انا نبه لا ارو اوسان به لوسان اله به لاله كا غبي قران ني كا في بورا فاون لوسيلو itanre ni je ni nto lohun binu si ni ke se nto da to ba pe a le fi bura fun won to se pe nkan ti won se ladehun ti won o ba mu ise opolopo wa na ni Nigeria bi a kan gbe Quran le won lowo ni baba ma falu re ko ye ka won lo se lo mo gbe Quran le won lowo mo tori gbe kabura makita indallahi antakulu ma la tafaluna itu to bi junu ese lodo Olorun antakulu ma la tafalu ina ni keda o son ti oni le se jade won ti promise pa won fa na awon o soke dile awon o fa mi awon o se gbogbo e awon se lewe education gbogbo oda at the end of the day ti won ba pari gbogbo e leri ibura pe lori ibura eke you backfire o lagbara gan a o ye ka ra o ti won lati gbe alquran quran ni se nkan to se sunmo ke se te yan kan ma gbe nto oba ni so qur'ani wi be pe kabura makta indallahi antakulu ma la tafalu ona ni ke yan son ti oni se jade kilodeta ma son ta ni se jade o buru ja ikoda te o pin igba a le bura fun won looto ama hen ni bi ta ba oro ti lu ti wa nbi ide o soro lati ma gbe qur'ani le won lowo to ropolopo awon tan fi bura iburo eke ni won bu gbogbo adehun ti won se opolopo mu kan se die ninu won lo mu se so qur'ani se nkan yeye te kan le ma gbe anyhow ta kan ma gbe a fi nbura won wa gbogbo won wa duro won wa lori duro won wa pe to e fi qur'ani won gbe dani bayi ah nkan to teyen wa o lagbara pupo eni ba wa fi bura ni bure eke nti o ni se to wa so pe won o se to wa tun fi qur'ani to fo lord dasi nje yo le iru eyin wo ni oni ah mo le se ni mo le mu je o sin waju olohun eyan le se nkan ni o le pe logun odun le tun logun odun you backfire o lewu gan keru o ba awon oloselu wa ka le mi se ka ni beru olohun ta ba fe se ni ka so
nta ba fe so na ni ka se e ma jo ja se pe a fi nkan mi sinu a mo so nkan mi igbe yin re o da o le eyan le bura yin leni ko pe ogbon odun ko lohun to wa gbe esan to lagbara lori nkan to bura le lori yen tori pe eyan le tan yan ni a le tan olohun gbogbo wa le oju la ri aroju ara wa a ma ri nu ara wa baba tan awon eyan oba to dawa oba to doke oba to domi oba to dana oba to dale a le tan olohun oba baba sabo si fun awon eyan ta paro ta gbe qur'ani ta bi bura se be eyan eyan ko si ejo o le yan fe dawa amo ba to ti ambura loju e ta de fi qur'an e bura in wo wa ngba tan se yo wa ma toju re pamo omo wa mu je lodun kini odun keje odun keta odun kere wala o le todun mewa to ba bere yo kaba ma po kilo n fi qur'ani bura si tun sele laarin ore arin ore sore koda e to se to buruku jai ounu lawon afata ki qur'an to ki ta fa to de ye wa ko je nkan kan fun lata fo gbe qur'ani won ma bura nisin ti nkan kan ba se laarin ore meji elomi yo ba yawo yawo sun won si gba lorun won mu bayi won ri mu abowu ami to da to oju ka mo ama lati le fi fora re mo lati le gbe ni ko aye ori pe mo mo ni bi nkan yi ti o si mo ninu okan re oninu lomo nu onikun lomo ka ohun fura e ma ko won mo nu okan ohun ninu wa to wu o le pe lomi jale oji nko ni kan ngba tin mu awon kan ri nbe ama tori ko le safo ma ara re to ba mo lodo eyan ko le mo waju lodo olohun oba to ba mo lodo eyan ko le mo waju olohun so yen ni pe gbogbo ohun to ba wo da wa po bi nkan na se wo lagbara to e ma je o ma sare lo he qur'an gbogbo ohun to ba da wa po bi nkan na se wo lagbara to e ma je a sare lo di qur'an lo gbe o dangerous o lewu gidi gan e je ka wa careful alhamdulillah rabbil alamin eto te n wo ni eto nasfat half hour ti ijo nasirullah al-fati nasfat ti won se agbateru eto na imam wa izhak folon so fa agba ti won je imam wa agba ni eka wa to wa ni suru lere awon ni won wa lori eto yi ti won ba wa yanan na oro ise iyanu to wa ninu al-qur'an al-karim ati bo se ye ki awa muslimi ka lo al-qur'an imam al-qur'an al-karim ari pe de laruba wa l'olorun fi so kale yoruba si la wa ara won eyan to se pe hausa ni won ti won je muslimi ara won tara faranse ti won je muslimi ara won mo ibo ti won je muslimi ede po kaakiri ba ti wa ri al-qur'an al-karim yi awon kan ni eni ti o ba ti le ka ni laruba wa ko ni lada kankan allahu akbar afi ki o je pe laruba wa ni se eni to ba wa je pe ko gbo laruba wa abo ti e tun le ka laruba wa ti o mo tun mo elomi ti so ki qur'an ni zin se woli mo amo ko mo tun mo nti o nke awa muslimi latara pa fe wo bo se ye ki ibalo wa atal qur'an ba fe wo se je je lo ede ti a gbo ye lati mo fi to al qur'an ka mo fi wo alhamdulillah adupe for long a ri pe oba to da wa alakinakum bala bismillah alakinakum min zakari wa unsa shu'uban wa qabailan lita'arrafu inna akramakum indallahi atiqakum nga ta be lo ni beru olohun belo belo en to gbo laruba wa ti o ni beru olohun ede wo olohun obo gbo ama nkan to daju npe o rewa lati pe ko je arabic peyin o ba wa ma to be pe yoruba wa olohun gbo ibo ogba usa ogbo yoruba ogbo gana so bun na lo da gbogbo ede won yi ama yi to daju to daju eri pe na swat se nkan kan jo ni to wu wa lori ti yan ba wa nbe awon agbalagba tan fe to ogun ru won se wolima qur'an a e dagba pe kiyan mo lo ko al-qur'an lede laruba wa o re wa kiyan mo laruba wa tori pe laruba wa e de anabi muhammad sallallahu laruba wa yen ede ti won fi so qur'ani kale ni amodaju ki se pe won oni lada gbogbo en to be gbogbo qur'ani gbogbo oru ede ti iba le fi ka qur'an ama yi to re waju o na ni ka de ke ka ka le ni laruba wa be yan ba wa mo to yeye so tun ti o mo to be gbe english lo ba mo tin banka akoko nkan meji ni o mo sele fun yo mo gbagbo ye kini qur'ani so
ni biti o ti fe kose ti o to sona ibi to ti fe sise ti o ti ma mana ibi to ti fe ti o ti ti o ti sam ti o ti le sabo si fun yan ti o jawo nbe you koleko pe iberu olohun iyen ni pe ede ye gan ni o fi understand the tori pe n to ye ede to ye no ni bo dem bo ba ka english e you tete understand pe olohun ni ka ma mu ti o ija bayi ni fo be forty o ni ama sesi na o ija bayi ni fe bun si na you understand e o tete ye ama o fi daju ko tun gbianju ko tesi waju leni ti o tun lo ko arabic si tori pe arabic yen ohun ni won fi so alquran kale ama ta ba fe kirun olohun o gba wa laye ke ka wa so ibo abi gara abi ka so pe ka wa bo sori mimbari abi ko imam o so pe in the name of allah the beneficent the merciful rara ede larubawa ni o fi ke fatia ede larubawa ni o fi ke awon sura to tele iyun ni ewa to wa fun larubil alamin adupe lodo olohun lori fun aseyori eto titeni nasfat afawa ti ijo nasula alfati ti won se agbateru e fun wa mo ro pe ati ko eko pupo lori ibasepo wa pelu alqur'ani karim titi ta tu wa ma fi pade ni igba mi imomo wa ti won ba wa soro ni eni imomo isaac folonso fagba olohun ko ba wa san won ni esan afa oni la kai ni kimatul qur'ani aglan wa ala laysa shayhun qul tajalla misluhu huwa hukimu laysa hukimu sha'nahu huwa nuru laysa nuri fawkahu fi ibushra lilladhina amanu fi inusra lilladhina kafaru afani qur'ani tariye kimatul qur'ani aglan wa ala iwe kan to gbangban ni laysa shay'un qad tajalla misluhu kusiwe ta le fi we alqur'ani huwa nuru laysa nuri fawkahu imale kan o to imale to bori alqur'ani fi ibushra irodun nun benbe nu alqur'ani lil ladina amanu fa won to ba gbo olohun gbo ton gba gbo ton gba qur'ani gbo ton ni faith pelu e igbagbo ni number 1 to jo je pataki ju fi nusra lil ladina kafaru ijiya benbe fe ni to ba ko qur'ani le titi ta to a ma fi pade ni igba mi ni ori eto yi emi ni omo ya yin ninu esin imam said adekunle mo so fun yin pe ma salama wa ila liqa رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واسق حياتي قرآن